adúmáadán ó fi dúdú parí ọ̀la arẹwà ọkùnrin arówó lò arówó ṣẹ̀ṣọ́ arówó ṣoge ó dọ́gba délẹ̀ ó nọ̀rọ̀ wámúwámú ọkùnrin tó kùnrin ṣe o. Abayomi jábọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ilaro ọ̀gọ̀ngàn ọmọ mújẹmúta ọmọ àró ọmọ onílé olóyè ọmọ àró òkú àjànàkú gbọ́dọ̀ sọ̀rọ̀ oyè ẹ̀yin lọ́mọ ẹni tó gbádìyẹ ò tó ṣe ó gbé ta láròyé tó bá gbé tolówó wá ní kó fi rúbọ ire ẹ̀yin lọ́mọ àgó fún wọn gbóbìnrin dé ọmọ olóbì àjẹ ẹ̀kọ́ yó ọmọ sásá bí ọ̀sán pọ́n tán nílẹ̀ lànà ògògó lọmọ agbéléjẹ̀bú yíyọ yà ń yọ nílé bàbá tó bí yín lọ́mọ o Ìlàró ọmọ kú là ń pèrè ọmọ kú lódò adúmáadán ó dọ́gba délẹ̀ ó nọ̀rọ̀ wámúwámú ọkùnrin tó kùnrin ṣe o. ọmọ lálẹ́yẹ yọ lókèrè obìnrin yàwó ọ̀ṣẹ́ wọ́n ní ọmọ lálẹ́yẹ ọ̀ṣẹ́ tèmi ni ó gbà ó ẹlẹ́rìí ẹ̀yẹ. Abayomi o àgùntàn sọ́lọ́ ọkùnrin yóò mọ̀jú ọ ṣe o Abayomi.